Iyora Ikitikete, this is not just a radio station. This is your destination for unrivaled entertainment non-stop. This is Midas Radio 90.5 FM, and it pays to be wise. The news now, latest development, events to look out for, not only in Nigeria, but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Hello for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. At 6 o'clock. Hello and good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Adeleke. The federal government has announced the full automation of the authentication and evaluation of academic credentials and then physical visits for verification processes. In a statement, the Ministry's Director of Press and Public Relations, Adebayo, said the reform aligns with the government's digital transformation agenda. The Federal Ministry of Education said the new system will now make all applications for authentication and evaluation available exclusively online. It said the initiative is aimed at improving data management, strengthening the integrity of academic records, and enhancing public service delivery. Stakeholders in Ekiti State have reaffirmed their commitment to credible, peaceful and participatory elections ahead of the June 2026 governorship polls. They highlighted the critical roles of voter education, media, INEC responsibility and adequate security in achieving a transparent electoral process. The position was made known during the media and election stakeholders' dialogue on credible elections organized by the International Press Center with support from the European Union in Adeleke. Speaking at the meeting, Director of the National Orientation Agency in the state, Oluwasegun, said ongoing voter education initiatives would significantly improve public participation and rebuild public trust in the electoral system. Meanwhile, the Independent National Electoral Commission has announced adjustment for the campaign period ahead of the Osun State governorship election. The adjusted schedule for the election was announced in a statement by the National Commissioner and Chairman Information and Voter Education Committee, Mohammed Kudu Haruna. Haruna said the Osun State governorship election has been adjusted forward by 1 week from the 8th of August 2026 to the 15th. As a result of this adjustment, the last day for political parties' campaigns in the state is now midnight on Thursday, August 13, 2026, in line with the Electoral Act 2026, which provides that campaigns shall end 24 hours prior to election day. The Commission urged all political parties, candidates and stakeholders to strictly adhere to the revised timeline. The Nigerian Immigration Service Lagos State Command has arrested 125 foreign nationals over immigration-related offences, with 82 of them slated for repatriation. The operation, carried out in collaboration with the Nigeria Police Force, covered parts of Lagos State, including Agege, Alimosho, Ebute-Metta, and Badagry. The Assistant Comptroller General in charge of Zone A, Mohammed Adamu, said the exercise was intelligence-driven and aimed at strengthening internal security and migration management. He explained the those affected comprised 100 nationals of the Republic of Niger and 25 from the Republic of Mali, with 43 of the migrants
possessing valid ECOWAS travel certificates and national identity biometric cards, while 82 others were without valid travel documents. MTN Nigeria has suspended its airtime and data advance service known as Extra Time following new regulatory requirements introduced by the Federal Competition and Consumer Protection Commission. The telecom operator disclosed the decision in a filing, saying the suspension was to enable compliance with the FCCPC's digital, electronic, online and non-traditional consumer lending regulations 2025. In the disclosure signed by its company secretary, Uto Okmana, MTN said Extra Time falls under the scope of the new regulations, which require additional licensing and compliance procedures for providers of digital credit services. Despite the suspension, MTN said customers would continue to access other channels for the purchase of airtime and data. On the foreign scene, Burundi's communications minister, Gabi Bugaga, has died in an accident. Confirming this, Burundi's president, Evariste Ndayishimiye, said it was a sad incident, while stating that he served the country with courage and diligence. Unverified videos and photos circulating on social media showed Bugaga's body in a battered pickup truck on the side of the road. Bugaga, a former journalist, was appointed minister in August of last year. That's Midas Watch, as edited by Esther Isa. I am Oluwasegun. Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. mo kí yín ẹ káàárọ̀ ìròyìn ojúmọ́ rè tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM Adó Èkìtì ó kọ́ mi ní Adebayo Aransiola. Ìjọba àpapọ̀ lèyí ti kéde wípé ọ̀rọ̀ ìṣe ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ ìforúkọlẹ̀ àti ìṣe àgbéyẹ̀wò fún ìwé ẹ̀rí àwọn tó wà lẹ́ka ètò ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà iná ni yóò bẹ̀rẹ̀ ní mọ̀nàwá báyìí tí ó sì mú òpin dé bá ọ̀rọ̀ ìgbésẹ̀ náà tẹ́lẹ̀ tí wọ́n ṣe ní olójúkòròjú. Nínú àtẹ̀jáde kan ẹni tí ó jẹ́ adarí ẹ̀ka ìròyìn iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà Fọláṣadé Boríowó ló sọ ọ́ di mọ̀ pé èyí náà ló wà ní ìbámu pẹ̀lú ìlànà ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Ojú náà tún lè sọ kíní ọ̀dí ti ìgbàlódé. Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé èyí ní gangan náà ni ó jẹ́ gbogbo àwọn tí ń béèrè fún ọ̀rọ̀ ìṣe ìfìdímúlẹ̀ ìwé ẹ̀rí wọn àti bí wọ́n ti jẹun náà ẹni yóò wà lójú òpó ayélujára o. Wàá fìdí ẹ̀ múlẹ̀ pé èyí ló jẹ́ ọ̀kan gbòógì àti lè mú àlékún dé bá ọ̀rọ̀ ìṣàkóso àkọọ́lẹ̀ àwọn èèyàn tọ́rọ̀ kan àti ìmú àlékún dé bá ọ̀rọ̀ ọlá tó wà nídìí ìfowókọ́lẹ̀ lójú náà lè jẹ́ kíṣẹ́ kó túbọ̀ mú ṣánṣán sí i. Àwọn ẹni ọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ṣe ìfìdímúlẹ̀ ìfarajì wọn sí ọ̀rọ̀ ètò ìdìbò tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó ẹ̀bọ̀ tó lálàáfíà bákan náà tó gbọ́ àwọn èèyàn kópa ní ìmúrasílẹ̀ fétò ìdìbò 20 oṣù kẹfà ọdún tá a wà yìí léyìí tó jẹ́ ti ipò gómìnà. Ó sọ di mímọ̀ wípé pàtàkì ń bẹ léyìí tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn olùdìbò àti àwọn iléeṣẹ́ ìròyìn ojúṣe àjọ elétò ìdìbò INEC àti ìjẹ́ kí ètò ààbò tó péye kí ó wà káàkiri lójú náà àti lè jẹ́ kí ètò ìdìbò náà kó jẹ́ alákòyàwó. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ dímọ̀ lákòókò ìgbà ìbásọ̀rọ̀pọ̀ láàrin àwọn lámẹ̀tọ́lẹ́ka ti iléeṣẹ́ ìròyìn àti ètò ìdìbò
ló jìnnà bí ètò ìdìbò tó mọ lórí bí ó ti lè wáyé pẹ̀lú bí wọ́n ti ṣàgbékalẹ̀ ètò náà látọwọ́ àjọ tó sọ̀rọ̀ àwọn òròyìn káàkiri àgbáyé ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ti àjọ ìṣọ̀kanlẹ̀ Yúróòpù tí ètò wáyé ní Adó-Èkìtì nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀nì tí ó jẹ́ adarí àjọ ìlanilọ́yẹ̀ nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì Olúwakẹ́mi Akọ́mọlédè ló sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ètò ìlanilọ́yẹ̀ fáwọn olùdìbò tí ń lọ lọ́wọ́ ni yóò túbọ̀ so èso pàtàkì pàápàá jùlọ tí ó nípa tó jọjú lórí àtikópa àwọn àtìlẹ́yìn túbọ̀ ṣe àtúgbékalẹ̀ ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn nínú àjọ elétò ìdìbò. Àjọ elétò ìdìbò ilẹ̀ Nàìjíríà INEC ni wọ́n ti kéde mímú àtúnṣe sí ọ̀rọ̀ àkókò ìpolongo ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtúnṣe náà ni sọ di mímọ̀ wípé ó ní í ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ètò ìdìbò tí wọ́n kéde nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná àpapọ̀ tó tún jẹ́ alága fún ẹ̀ka ìlà àwọn olùdìbò lọ́yẹ̀ ìyẹn Mohammed Kodo Haruna sọ di mímọ̀ pé ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní wọ́n ti sún síwájú pẹ̀lú ọ̀sẹ̀ kan tó jẹ́ wípé kò ní wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tá a wà yìí mọ́ tó sì wá di ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ ọdún tá a wà yìí tó ṣokùnfà bí wọ́n ti mú àtúnṣe náà dé bá àkókò ìgbà tí wọ́n ṣe ìpolongo dì bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo ìpolongo iná ló gbọ́dọ̀ tẹnubẹ̀ pòǹgbò bá di òru ọjọ́ kẹtàlá tí ṣe ọjọ́ ìjọ́bọ̀ nù oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ìbámu pẹ̀lú òfin àjọ elétò ìdìbò tó ní ṣe pẹ̀lú ìmú òpin dé bá ọ̀rọ̀ ìpolongo wákàtí 24 sí àkókò ètò ìdìbò náà. Àjọ ń rọgbọ agbésùlú àti àwọn ọmọ òye àti àwọn ẹni ọ̀rọ̀ kan kí wọ́n ṣe ní ìbámu pẹ̀lú àtúnṣe tuntun náà. Àjọ tó ń rí sọ̀rọ̀ wọléwọ̀de ńlẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ní ọwọ́ wọn tẹ àwọn àrè tí wọ́n jẹ́ 150 lórí ọ̀rọ̀ àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwọléwọ̀de náà tí ò bófin mu tí wọ́n sì ní pé 280 lára wọn ṣetán láti di ẹni tí wọ́n ń dá padà sórílẹ̀-èdè wọn báyìí. Àkànṣe iṣẹ́ lè tó wáyé ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó lágbègbè Agége Àlímọ̀ṣọ́ Èbúté Mẹ́ta àti Bàdágìrì. Ẹni tó wá jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì tó jẹ́ igbákejì ọ̀gá àgbà lẹ́kùn àkọ́kọ́ tiléeṣẹ́ wọléwọ̀de ọ̀hún nípínlẹ̀ Èkó Mohammed Adamu sọ dímọ̀ pé èyí ni wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn ìròyìn kan tó gbọ̀ngbọ̀n tó tún wà lójú náà àti lè túbọ̀ mú àlékún dé bá ọ̀rọ̀ ètò ààbò abẹ́lé àti ìṣàkóso ọ̀rọ̀ wọléwọ̀de. Ó ṣàlàyé ẹ̀ pé àwọn tọ́wọ́ tẹ̀ ní 100 àwọn ọmọ ilẹ̀ Niger, 25 àwọn ọmọ ilẹ̀ Mali, 43 àwọn tó ní ìwé ẹ̀rí tó jẹ́ ti ìrìn àjò àjọ ECOWAS lọ́wọ́ àti àwọn bíi 82 léyìí tí wọn ò ní àwọn ìwé ìrìnnà kan léyìí tí ó wà ní ìbámu pẹ̀lú òfin. Wáyé o, iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ MTN nílẹ̀ Nàìjíríà ti bẹ́gi lé ọ̀rọ̀ àyánilówó tàbí àwọn ìlànà míì láti lè jẹ́ káwọn yìí lọ sí ojú òpó ayélujára tí wọ́n ń pè ní airtime àti data léyìí tí wọ́n ń pè lápapọ̀ ní extra time o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àgbékalẹ̀ òfin tuntun kan látọwọ́ àjọ tó ní sí ọ̀rọ̀ ẹ̀tọ́ àmúbárà nílẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọ̀hún ló sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ènìyàn fi léde tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ bíbẹ́gilé àyánilówó àti dẹ́tà ọ̀hún nínú ló wà lójúnà àti lè ṣe ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ tó jẹ́ ti àjọ FCCPC àti àwọn ìlànà míì títí ọ̀rọ̀ àwọn oníbàárà fún ti ọdún 2025. Ó sọ di mímọ̀ nínú lẹ́tà kan léyìí tí wọ́n bọ̀wọ́ lù látọwọ́ akọ̀wé iléeṣẹ́ náà Uto Upana tó fìdí ẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ MTN fìdí ẹ̀ múlẹ̀ bákan náà wípé ọ̀rọ̀ àyánilówó ní ojú òpó òpè ọ̀hún ló wà ní ìbámu pẹ̀lú òfin tuntun náà léyìí tó sì yẹ kí wọ́n tún gba ìwé ẹ̀rí míì àti ìwé iṣẹ́ míì kó tó di pé wọ́n lè máa ṣe ní ìbámu pẹ̀lú èyí bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n bẹ́gi lé ọ̀rọ̀ àyánilówó ìpè. MTN sọ dímọ̀ fáwọn bàárà wọn wípé wọ́n tẹ̀ wájú àti máa wá àwọn ọ̀nà míì léyìí tó lè jẹ́ kí nǹkó rọrùn fáwọn oníbàárà wọn lórí ọ̀rọ̀ àǹra káàdì ojú òpó òpè àti léyìí tí wọ́n fi lọ sí ojú òpó ayélujára. Láti ilẹ̀ òkèrè, mínísítà fọ́rọ̀ bánisọ̀rọ̀ ní Burundi Gabi Bugaga ti gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ nígbà tó ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ ẹni tó jẹ́ ààrẹ Burundi Evariste Ndayishimiye
ló sọ ọ́ di mímọ̀ wípé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ làlúrí tó burú jáì tó sọ ọ́ di mímọ̀ bákan náà ìpínlẹ̀ èdè ọ̀hún ní ó jẹ́ ọ̀kan gbòógì táwọn àánú ọ̀fọ̀ ó ti jẹ́ pé olóògbé náà ló sun orílẹ̀-èdè ọ̀hún pẹ̀lú ìwà akíkanjú àti ìfarajì fọ́nrán fídíò kan tí wọn ò lè fìdí ẹ̀ múlẹ̀ pàtó látọwọ́ ẹni tó ti jáde àti àwòrán kan lọ káàkiri ojú òpó ayélujára tí ń ṣe àfihàn ara òkú Bugaga ọ̀hún léyìí tí ó rí bákan ní ẹ̀bá ọ̀nà Bugaga tó jẹ́ oníròyìn kó tó gbẹ́mìí mì ìníyàn gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ìbánisọ̀rọ̀ ní orílẹ̀-èdè ọ̀hún ò ní oṣù kẹjọ ọdún tó kọjá. Ìròyìn ojúmọ́ fún ti tàárọ̀ tòní kò ní jù bá ń lọ. Esther Isalulu tú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá kójọ Adebayo Aransiola ló kà sí ti gbọ̀ yín ẹ ṣeun tẹ́ǹtẹ́tẹ́ sí wa ò ló kọ̀ lọ́hùn.